bá mi ní. Ìbá ilé gbọ́ létí wọ́n tẹ̀sẹ̀ lé mọ̀kàn tó gbọ́rọ̀. Agbára tí mo fẹ́ lọ lò nù lé mọ̀jẹ̀ ń wéèsì rẹ̀ ta. Ẹjọ́ sá, ẹjọ́. Ẹ fi nǹkan sí ọ. Àbí kémi àti bá mi jọ lọ rè láọ ni. Ẹjọ́. Ẹ kú òde o bàbá. Ọmọ ìṣirin. Ayàyà, wọ́n máa balẹ̀ àgbàjà ìjẹ́. Koleoso. Gbogbo ẹ̀ máa dé pẹ̀lú. Koleoso. Rámọ́. A ti dá nǹkan kan. A kú àlejò. Happy married life. Ìdí rẹ̀ ó dire. Ìdí tí mo gbá mi kọ́ fi pawó. Orí rẹ̀ ọba òsè kọjú wá. Orí rẹ̀ ọba òsè. Ó ní rọrùn. Yóò dà fún ọ. Ohun rere làkèrè fi pòjò. Ìtákèrè bá fi pòjò lélédùmarè ìgbámú. Ẹ̀dọ́mọ̀ dá tiẹ̀ sí rere. Báà mi kí ni ṣẹlẹ̀? Bí ẹlẹ́fẹ́ lọ rèé tọba ni àdúrà lè ń ṣe fọmọ ni àti pé kí lè wá sí yàrá mi. Ṣé yàrá rẹ̀ mọ̀ wá? Yàrá mi lẹ́wà bá mi. Bí ẹlẹ́fẹ́ lọ rèé tọba ni bá mi ṣe fúlàdé nínú yóò ti lọ ni. Ọmọ tẹ́ ẹ mú wọlé tẹ́ ẹlẹ́fẹ́ tọba ni bá mi kí ni ṣe yín? Irọ́ mo rí ọmọ ẹ̀ mọ́ wá rí i pé ọmọ àdúrà ni. Wọ́n á wò pọ̀ yẹ kí n súre fún un káyé rẹ̀ ó sì dá látòní lọ. Bẹ́ẹ̀ni. Bá mi. Wọ́bí. Yóò dà fún un. Wọ́bí. Wọ́n lọ. Orí rẹ̀ pọ̀ yọ. Bá mi kí ni ṣe yín? Koleoso. Bá mi kí ni ṣẹlẹ̀? Koleoso. Kò yé mi náà sórí mo mọ̀ pé mo jáde lọ mò ń bọ̀ kí ni òun ń sá lọ ń sábọ̀ lórí. Ẹ tún wá dá yàrá mi mọ̀ yàtọ̀ sí yàrá yín kí ni ṣe yín tẹ̀ ń ṣe báyìí bá mi ẹ̀ ń dẹ́rù bá mi. Koleoso gbà mí kí ló ṣe sọ̀rọ̀ mi. Bá mi ti di orí yín ó pé bá mi sórí yín dàrú ni orí yín ti ń dàrú jù bá mi. àkàrà máa kà fún mi àkàrà ẹ mọ tá a ṣe ẹ bá mi dín ká. Àkàrà ní ká dé fún yín. Ẹ dín àkàrà fún mi. Ẹ lè wọ́n rántí gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀. Ètò bá kù tí ìrántí kákàrà ọmọ kà fún mi àkàrà. Bàbá ti dákàrà fún yín ẹ̀ ni wọ́n gbàgbé nǹkan mọ́. Á dákàrà fún yín bá mi kò sí wàhálà ní sọ́ọ̀tì. Bá mi orí yín dàrú n lè parọ́ fún yín. Wàláhì orí yín ti gbálẹ̀ báyìí bẹ́ẹ̀ sì ń ṣe lẹ́yìn ìjọba orí yín ti dàrú. Yín máa sá lọ sábọ̀ ni. Bá mi orí yín ò pé náà ló fà ẹ̀ ń sún ta. Ẹ jẹ móró bá mi ẹ jẹ móró bẹ́ẹ̀ sì ń ṣe. Koleoso. Ẹ jẹ móró. Sólọ́fù tèmi dènù. Mo ń sólọ́fù àmọ́ bẹ́ẹ̀ sì ń ṣe yìí kó lọ jẹ móró ní orí sẹ́ẹ̀tì yín.